Ladies and gentlemen, family, friends and well-wishers, join me to celebrate royalty. Join me to celebrate the birth of a noble prince, Prince Olawale Oyewumi Ayinde, son of Omotosho, son of Oyewo, from Oyan in Odo-Otin local government, Osun State. Let us celebrate an achiever. Let us celebrate a community personality. Let us celebrate a brilliant Nigerian. Let us celebrate a proud father, a proud friend, a compassionate partner, a caring husband. Let us celebrate the husband of Ronke Omotosho. Let us celebrate the Prince of Peace from Oyan. Ladies and gentlemen, join me to celebrate a proud descendant of the great Aladepemeji Aladeleru Epe, the founder and progenitor of Oyan. The legendary Aladepemeji Aladeleru migrated from Ile-Ife and settled for at Igbo-Ogun before his final abode at the present location of Oyan. Notable early migrants who settled with Aladepemeji Aladeleru were Esa, Ojomu, Osolo, Inu, Arogun, and Ola Oloye. This team of six formed a council called Iwefa, also known as Iwarefa, saddled with installation of kings. This council was responsible for the installation of the late Oloyan of Oyan, patriarch to Prince Olawale Oyewumi Ayinde. Ọmọọba Ọláwálé Oyewumi Ayinde rin ọmọ Mọ́tọ̀ṣọ́ ọmọ Oyèwọ̀ ìwọ́lọ́mọ onílẹ̀ títẹ̀ jẹ́jẹ́ Ìyẹ̀rú Ọ̀yán. Mo fẹ́ràn mo jàre ọ̀rọ̀ wọn tí lóye. Ọmọ èrò jẹ́wọ́ títà mo tà tán bí wọ́n wí wọn ní sísan ló san Ìyẹ̀rú lóde ògbógi tó súná kankan ògbónìyàn á pìtàn ọ̀rọ̀ lóye. Ọláwálé Oyewumi ògbóbọ́lẹ̀ nítòwú arìnrìn ilé bàbá tó bí wà ní taṣọ àjùbá nílé ọ̀ká pẹ́pẹ́pẹ́ láṣọ àwọn tọ̀tàn. Ọláwálé Oyewumi Ayinde rin elégòdo ní aṣọ àwọn Ìjẹ̀ṣà. Èyí tó yẹ mi lọ́jà ní ẹ̀rà mi wálé kí n rí jó ṣẹṣẹ ń gúdú olóye. Ọláwálé Ayinde wọ́n lu kóso orí mi jó, wọ́n lu àgèrè wọn ò pàṣẹdà. Ìgbà tí wọ́n lu yeye rúba ni mo bá fò sí jó, wọ́n bá ní kí n mọ jójó olóye ká lọ, wọn kì í jójó olóye dùn mí, wọn kì í jójó olóye dùn rán bàbá mi. Ọláwálé Oyewumi Ayinde rin ọlọ́yàn ọmọ ẹgbẹ̀rún agbe, ọlọ́yàn ọmọ ẹgbẹ̀rún àlùkò, àtàgbé àtàlùkò níbẹ̀ nígbèrè ẹ̀gún níbi tómi ti ń sun sáyaba lẹ́nu. Ọláwálé Ayinde rin ọlọ́yàn ọmọ wọ́sọ̀wòye, ọmọ àfọ̀sángorí ẹ̀gún, ọmọ akútànforí ẹ̀gún sọ̀nà, ọmọ akútànforí ẹ̀gún ṣẹ̀yẹ. Àjòjì kì í bá wa dédìí ẹ̀gún, àjòjì tó bá wa dédìí ẹ̀gún ẹ̀dàn ni wọ́n fi ń yọjú wọn. Ọláwálé Oyewumi Ayinde rin ọmọ ládéládé mi ò níye nínú ilé ọba, ọmọ ẹ̀rí ni mí wọn ò gbọ́dọ̀ mú. Ẹ̀rí Ọláwálé, ẹ̀rí Oyewumi, ẹ̀rí Ayinde, ẹ̀jẹ̀ ẹ̀rí ni mí wọn ò gbọ́dọ̀ bu wẹ́sẹ̀. Tẹlẹ́gùn ni mí wọn ò gbọ́dọ̀ jálé mọ́ lọ́wọ́ ṣeré ṣe bí kékeré Ọ̀yán akínni. Ọláwálé Ayinde rin àgbà Ọ̀yán àwọn lọ́mọ̀ràn. Èèyàn ò ní gbèlú Ọ̀yán kó mọ́ gbọ́n dénú, ọgbọ́n ń bẹ lódòkun bàbá tiwa. Ìyẹ̀rú Ọ̀yán la kìkìkì tá ò lè kì tán. Ọláwálé Oyewumi Ayinde rin ọmọ Mọ́tọ̀ṣọ́ ọmọ Oyèwọ̀ ọmọ onílẹ̀ títẹ̀ jẹ́jẹ́ Ìyẹ̀rú Ọ̀yán. Mo fẹ́ràn mo jàre ọ̀rọ̀ wọn tí lóye. Noble Prince Olawale Oyewumi Ayinde, congratulations on your birthday. I wish you long life and prosperity. May all your lofty dreams be accomplished. May your beautiful destiny be fulfilled. May God continue to grant you long life, healthy life, noble life, and prosperous life. Ìyẹ̀rú Ọ̀yán, mo fẹ́ràn mo jàre ọ̀rọ̀ wọn tí lóye. Ọmọọba Ọláwálé Oyewumi Ayinde, ọmọ Mọ́tọ̀ṣọ́, ọmọ Oyèwọ̀, ó kú oríire ọjọ́ ìbí. Ẹ̀mí ẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, àlékún owó, àlékún ọmọ, àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. On behalf of the entire family, on behalf of Ronke Omotosho, on behalf of the paramount ruler of Oyan,
Oloyan of Oyan, on behalf of Iwefa Council, Esa, Ojomu, Osolo, Inurin, Arogun, and Ola, on behalf of the entire Iwari, Odoka, Oluawo, Oluoko, Oyesan, Obadigba, Obafa, Odofin, Balogun, Jagun, Olowa, Olowaeyin, Ade, Alagba, Elemosho, Majiobaje, Sakin, Elemona, and Iyalode, on behalf of the entire people of the town, on behalf of Balele and Iyalele, on behalf of Oyan Parapo, on behalf of the good people of Oyan, both home and in diaspora, on behalf of the entire Yorubari, congratulate my prince. I rejoice with you. Congratulations on your birthday. Have a fantastic celebration.